ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa ọba elétò gbogbo ògbà ọba tí ń tò ètò ọ̀sán pẹ̀lú òru ọba tí ń tò àlámọ̀rí ẹ̀dá ọba tó ní kó máa dá bó bá sì wà ní ó máa dá ọba tó jẹ́ pé gbogbo nǹkan la fi tì ọ̀dọ̀ rẹ̀ toro náà ló lóòtú gbogbo nǹkan ọba yìí náà la tún dúpẹ́ fún ẹ̀yin ọmọ ìyá mi lórílẹ̀‐èdè yìí alámọ̀rí kan lọ́mọ yìí àyẹ̀wò kí ni alámọ̀rí náà ẹ̀ bí mi léèrè Allahu Akbar alámọ̀rí náà ni ẹ̀jẹ̀ àwọ̀ alámọ̀rí wa bá a ṣe wá sáyé ẹ̀jẹ̀ àwọ̀ alámọ̀rí wa báwo lọ́lọ́run ṣe gbé kalẹ̀ àwọn nǹkan mẹ́ta lọ́lọ́run dá tó jẹ́ pé òun ló ń ṣètò ẹ̀ ẹnìkan kan ọba sí ń bi ètò ìbí ọba ìtì tó sí náà lọ́dà ǹjẹ́ gbogbo ẹni ọlálẹ́ ǹjẹ́ ńlọ́lálẹ̀ ǹjẹ́ gbogbo ẹni tọ́lọ̀ ní kò ní ọ́ dáa fún náà lọ́lá ọ́ dáa fún ǹjẹ́ gbogbo ẹni tí ò ní dáa fún tọ́lá dáa fún náà lọ́tún láàrè ó sì rọrùn ẹ jẹ́ àwòwò ìpín tọ́lọ̀ ń pín kalẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni Ọlọ́run dáwọn nǹkan mẹ́ta kó ọba fi làákà ìwó dáadáa ọlá ń bẹ ọlá sì ń bẹ ọlá wá lọ́sàgbà gbogbo ẹ̀ bá a bá wo ọlá àtọ́là ó lè jọ nǹkan kan náà lójú rẹ ṣùgbọ́n ọlá ò rí bẹ́ẹ̀ ntí wọ́n ń pè lọ́lá gbogbo ntí jẹ́ lọ́balọ́ba ayé ni wọ́n lọ́lá ọlá ń bẹ lọ́dọ̀ wọn wọ́n lè gbẹ́sẹ̀ lélẹ̀ wọ́n lè gbẹ́sẹ̀ lóbìnrin olóbìnrin ọlá ni wọ́n ń lò wọ́n lè pa àwọn onílù wọn máa lù látàlẹ́ títí dàárọ̀ ọlá ni wọ́n ń lò wọ́n lè pàṣẹ pé àwọn gbẹ́sẹ̀ lóko bàbá ẹnìkan onítọ̀hún ò sì ní tí ó ṣe sí wọ́n rọ́lá lò ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn tó ń lo ọlá yìí lọ́lọ́run fún lọ́lá náà ló fi jẹ́ àṣà pé ilé ọba wọ́n rù ú débẹ̀ ni wọ́n èé gbé nǹkan rù ú ńbẹ̀ wọ́n wá kó nǹkan kalẹ̀ ńbẹ̀ ni ọba tó bá lówó ó fi nǹkan míì kún ni ìran ọba èé lówó ọba ni wọ́n jẹ ìran wọn èé lówó gbogbo ntí ìjọba láyé wọn èé lówó owó àwọn olówó ni wọ́n máa ná owó olówó ni wọ́n máa ná owó tálíkà òun lówó tọ́ba á máa ná ṣùgbọ́n àtọ́rọ̀ ń bá fún lọ́lá tí wọ́n sì ń lo ọlá bẹ́ẹ̀ kí wọ́n ó kíyè sọ́la bí wọ́n bá kíyè sọ́la kí wọ́n ó wá kíyè sọ́la ọlá yìí tí mo ń sọ fún ọ yìí ọlá àgbà tí wọn ò ní sí mọ́ ni o bọ́ba bá jọba kọ́ rántí pé ìran àwọn ò tún padà jẹ́ bẹ́ẹ̀ ló ṣe wá wà àwọn nǹkan mẹ́ta yìí ni mo fẹ́ sọ̀túmọ̀ rẹ̀ fún wa káyé bá wàhálà káàkiri ayé ọlá ọlà àtọlá ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé èyí tí alukurani ó máa fi yé wa ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. a'udhu billahi minash shaitanir rajim. بسم الله الرحمن الرحيم مرحبا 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 والليل إذا يغشى جل ما لا يموت والنهار إذا تجلى وما خلق ذكر والأنثى جل ما لا يموت الله بيته إن سعيكم لشتى الله وأما من أعطى واتقى الله أكبر وصدق بالحسنى فسنيسره لليسرى الله بيته وأما من بخل واستغنى لا إله إلا الله وكذب
بالحسنى ó sí ọlọ́run. فسنيسره للعسرى فسنيسره للعسرى ó sí ọlọ́run ó sí ọlọ́run ó sí ọlọ́run. والليل إذا يغشى ó sí ọlọ́run ọba ọba ètò ọlọ́run bí ọba fẹ́ bá ní Muhammad sọ̀rọ̀ a máa kọ́kọ́ fi àwọn nǹkan kankan a máa fi wọ́n búra ó lè fòrùn búra ó lè fòṣùpá búra ó lè fọ̀sán búra ó lè fòru búra ó lè filẹ̀ búra ó lè fi sánmà búra ó wá fẹ́ fi ọ̀rọ̀ yí àná Muhammad kí àná Muhammad kọ́ máa wá fi yí àwọn àlékúmọ̀ rẹ̀ kí n lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀. والليل إذا يغشى ọlọ́run lẹ́mi ọlọ́run ọba pẹ̀lú títóbi mi mo tún fi òru ńgbà tí òru bá ńgbà tóru bá dúdú kiri mu ọlọ́run ni mo fi búra fún ìwà náà Muhammad. والليل إذا يغشى ọlọ́run nígbà tí òru bá ru tí gbogbo ọmọlúwàbí èèyàn ti sùn tí èèyàn burú bẹ́ẹ̀ ń ta. والليل إذا يغشى ọlọ́run ni mo fi àsìkò náà búra fún ìwà náà Muhammad. Allahu Akbar. والنهار إذا تجلى ọlọ́run nígbà ọ̀sán bá pọ́n kanrin tóorun bá ń sanni lágbárí ọlọ́run ni mo fi àsìkò náà búra fún ìwà náà Muhammad. والنهار ó sí ọlọ́run. إذا تجلى ó sí ọlọ́run ọba àlàyé ó nígbà tóorun bá mú kankan lọ́sàn-án mo tún fàsìkò náà búra fún ìwà náà Muhammad ọ̀rọ̀ tí wọ́n sọ fún ọ máa gbọ́ o. وما خلق الذكر والأنثى ọlọ́run lẹ́mi ọlọ́run ọba náà lọ́ba alágbára èmi ni mo dákọ̀ èmi ni mo dábò. وما خلق الذكر والأنثى èmi ni mo dó lórí rẹ̀ èmi mo dó lórí ìburú. وما خلق الذكر والأنثى èmi mo dẹ́ni ọ̀ráyé wé èmi mo dẹ́ni tí ọ̀ráyé wá. وما خلق الذكر والأنثى ọlọ́run ní ìṣẹ̀dọ̀ ọkùnrin ìṣẹ̀dọ̀ obìnrin lọ́dún èmi ọlọ́run ọbẹ̀ èmi mo lágbára rẹ̀ èmi mo ṣe ìwà nẹ́bì kọ́ ọ máa gbọ́rọ̀ tí mo fẹ́ bá ọ sọ o. Allah. إن سعيكم لشتى jalla ma la yamut. وما خلق الذكر والأنثى la ilaha illallah la ilaha illallah. إن سعيكم لشتى ọlọ́run lẹ́mi ọlọ́run ọba inna sa'yakum lasatta mo wá yan oníkálukú mo yan níṣẹ́ tí ó ṣe láyé mo yan oníkálukú ẹni tí ó rí ẹni tí ó lọ́lá mo ti mọ bí n ó ṣe fún un lọ́lá ẹni tí ó lọ́lá mo ti mọ bí n ó ṣe fún un lọ́lá ẹni tí ó sì lọ́lá mo mọ bí n ó ṣe fún mo lè má pa méjì pọ̀ fẹ́ nìkan ṣùgbọ́n ẹni mo bá pa méjì pọ̀ fún tó bá lè rà kọ́kọ́ mú tó lè rí gbẹ̀yìn mú eléyìí ló soríire. Allah. وما خلق الذكر والأنثى ọlọ́run lẹ́mi ni mo dá akọ èmi mo dábò. إن سعيكم لشتى èmi mo wá mọ iye ààyè tí n ó tó kálukú yín sí. وما خلق الذكر والأنثى inna sa'yakum lasatta. سعيكم لشتى ọlọ́run lẹ́ni tí mo ní yọ ẹni tí mo ní kọ́ lọ́lá ara àwọn tí mo ní wọ́n lọ́lá làwọn ọba ọlá nìkan ni wọ́n ò ní àṣẹ ọlá wọn ò máa pa wọ́n lè gbẹ́sẹ̀ léyàwó oníyàwó wọ́n lè gbẹ́sẹ̀ lélé onílẹ̀ náà lọ́dọ̀ àlìkíyàmọ̀ ọlọ́run ti yanjú ọ̀rọ̀ wọn bí wọn bá wà láàfin wọn tí à ń fẹ́ o kò sí ní tí wọ́n sọ tábẹ́ ògé ayé lọ́bàjẹ́ lónìí làwọn ọba ọ̀lẹ́nu ọ̀rọ̀ mọ́ ìjẹkújẹ ni ọ̀já wọn náà ó jẹ́ èèyàn mọ́ nínú àwọn èèyàn tí ń já láṣẹ àṣẹ ò sí nílẹ̀ ọ̀fọ́ba ilẹ̀ Yorùbá ẹ wá lọlẹ̀ Haúsá ẹ lọ wà sẹ́ńbi àṣẹ wà àṣẹ kù sọ́dọ̀ tiwọn nítorí pé wọn ọ̀pọ̀n àfẹ́ wọn ò mọ̀jọba kankan bí wọn bá ń sọ̀rọ̀ tiwọn wọn ń sọ tiwọn wọn ò fẹ́ dẹ́nìkan mà Ọlọ́run inna sa'yakum. وما خلق الذكر والأنثى jalla ma la yamut. إن سعيكم لشتى ọlọ́run lẹ́ni mo bá sọ pé kó rí kó máa jẹ́ ní ọlá
mani ọjọba. inna sa'yakum la shatta. ẹyọ kan mo fún ọba mo ní fún ní méjì máa pàṣẹ lásán ni máa lo ọlá. Allah. inna sa'yakum la shatta. ọba ọ máa lo ọlá la dá ọba fún kọ́ máa lo ọlá. ọlá nìkan la fún ọlá nìkan la fọba. wọ́n ọba débì kan tí a kó àwọn èèyàn ńláńlá jọ tí a ní wọ́n fẹ́ náwó o ò lè rọ́bà ń bẹ̀ kọ́ bá ó pò wọ́n náwó. wal-layli idha yaghsha. ọlọ́ni wà nẹ́bì ń tí ń gbà mò ń fi òru búra fún ọ ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ fún ọ nìyí o. wan-nahari idha tajalla. nígbà mo fọ̀sán búra fún ọ tí mo fẹ́ fàyọ nìyí o. wa ma khalaqa adh-dhakara wal-untha. bí mo ṣe ṣẹ̀dá akọ tí mo ṣẹ̀dá abo tí mo fẹ́ fàyọ fún ọ nìyí o. inna sa'yakum la shatta. La ilaha illallah. inna sa'yakum la shatta. ọlọ́ni ọlá ọba ni ó máa lu ọlá olówó lónìí olówó lọ́lọ́lá torí náà wọ́n fún ọba lọ́lá ń ò ní fún un lọ́lá. ọba tọrọ owó lọ́wọ́ àwọn olówó ni ó fi máa rówó ná. bọ́bá wá rí bẹ́ẹ̀ ọlá ti wá dọ́dọ̀ ẹni tọ́lá wà ọba ti rí ọlá tiẹ̀ ọlá wà ń bẹ lọ́dọ̀ ẹni olówó. inna sa'yakum la shatta. ọlọ́ni bàbá wo èmi ọlọ́run ọba máa sì gbé ọlá náà máa tún gbé ọlá lé lórí fún èèyàn bọ́ bá wù mí. inna sa'yakum la shatta. bí n bá di pé kálukú ọjẹ́ náà ni ó máa jẹ́. inna sa'yakum la shatta. bí n bá di pé ó rí fún ẹnìkan ni ó máa rí fún. inna sa'yakum la shatta. ọlá àtọlẹ̀. idha yaghsha. Masha Allah. wan-nahari idha tajalla. ọ̀rọ̀ ló ń bá wọn. wa ma khalaqa dhakara Allahu akbar kabir. wal-untha. Allah. inna sa'yakum la shatta. olówó ní ọmọ ni ọlà òun ló lè fowó dá oríṣiríṣi àrà ó lè má sí yìí ń bẹ kò ní sọ́lá ń bẹ kájókòó àfẹ̀yìntì kò ní sí fólówó nítorí pé owó kówó tó dọ́wọ́ ẹ̀ náà kò sára à ń fẹ̀yìntì ẹni tó wówó tó rówó tọ́lọ́hún ní orí gẹ́gẹ́ bọ́lọ́hún ti sọ pé inna sa'yakum la shatta. inna sa'yakum nta àyàn kálukú nífẹ̀ẹ́. Masha Allah. inna sa'yakum la shatta. olówó ló ní ọlà yóò máa wá lo ọlà náà kò sí ààyè tí ó wà tí ò ní máa rí ọlà lò. inna sa'yakum la shatta. ẹyọ ọ̀rọ̀ kan tó wá gbẹ̀yìn ń bẹ̀ nú àwọn nǹkan mẹ́ta olóléwu jù. Allah. inna sa'yakum la shatta. Allahu akbar. inna sa'yakum la shatta. tó ọlọ́run ní ní tó bá wù mí ni mò ń fún yàn ẹni ó bá wù mí mo lè wá kó mẹ́tẹ̀ẹ̀ta lé lọ́wọ́ ṣùgbọ́n kì í ṣẹlẹ̀ bẹ́ẹ̀. ọ̀wá rí ọlá àtọ́là òní ọ̀padà wá bí ọ̀la ọ̀la gan la wá fẹ́ kí àjọ sọ ọ̀la ní pàtàkì ọ̀rọ̀ ọ̀la ni ẹjẹ́ àjọ sọ ǹjọ́ lówó àná ǹjọ́ lówó má ǹjọba àná tó kú ǹjẹ́ àwọn àràn míì jẹ́ ńlé ọba òun má ǹjẹ́ wọ́n láǹfààní ọlá má ọlà ńkọ́ ǹjẹ́ nù létí àti lówó lánàá ǹjọ́ lówó kù ńbẹ̀ ńgbò olówó bẹ̀ kú ǹjẹ́ àtúndẹ́rùkọ olówó náà má ọ̀lànà ọlọ́run lèmi fún yàn lọ́la. wal-layli idha yaghsha. Allah. wan-nahari idha tajalla. jalla ma la yamun. wa ma khalaqa dhakara wal-untha. Allah. inna sa'yakum la shatta. ọlọ́run ní tó bá wù mí ni ṣùgbọ́n n ò ní sábà pé fún yàn n èé pé ọlá
ọlà kí n gbé fún yàn bọ́ba ẹ̀pọ̀ la ni n ó fún ọ lọ́lá bọ́ba ẹ̀pọ̀ la ni n ó fún ọ lọ́lá ṣùgbọ́n ọlá àtọlà òun náà ni ó padà wá bí ọlá. ذلك فضل الله يؤتيه من يشاء. ذلك فضل الله يؤتيه من يشاء. ذلك فضل الله يؤتيه من يشاء. àwọn wo la wá fún lọ́lá. ذلك فضل الله يؤتيه من يشاء. ọlọ́run lọ́lá ni ọlá ń jẹ́ lọ́dún èmi ọlọ́run ọba ẹni ọba wù mí ni mò ń fún ọ. ذلك فضل الله يؤتيه من يشاء. ọlọ́lá lè má lọ́lá èmi ọlọ́run ọba ni mò ń fún ọ. من يشاء. ọlọ́lá lè má lọ́lá èmi ni mò ń fún ọ. يؤتيه من يشاء. ṣùgbọ́n bàbá wo èmi ọlọ́run ọba máa wá ní kò burú ọ̀la ẹ̀dá tí a wá ń retí ní pàtàkì bó bá sì máa gbé fún yàn. ذلك فضل الله يؤتيه من يشاء. Allahu akbar kabira. والله ذو الفضل العظيم. ọlọ́ni ọlá tó ga jù ní kí n fún yàn lọ́la. ǹjẹ́ gbogbo ẹni ọlọ́lá ǹjẹ́ gbogbo wọn ni wọ́n padà wá lọ́la. ẹ jẹ́ àyẹ̀wò àwọn tí a lò dáwọ́látì ilmiya dáwọ́látì ilmiya àwọn tó pé ni wọ́n lò ẹ jẹ́ àwọ̀ gbogbo àwọn àfa ńláńlá ẹ jẹ́ àwọ̀ bàbá wa ní mahadul arabi alhaji murtada abdulsalam ẹ jẹ́ káwọ̀ bàbá wa alhaji àgbà nílọrin ẹ jẹ́ káwọ̀ bàbá wa seo kamalidin aladabi ẹ jẹ́ káwọ̀ bàbá wa seo adam alilori ẹ jẹ́ ká tún wo àwọn àfa ńláńlá tọ́lọ́hun ní kí wọ́n lọ́lá wọ́n lọ́lá wọ́n sì tún lọ́lá. والليل إذا يغشى والنهار إذا تجلى ما شاء الله وما خلق الذكر والأنثى لا إله إلا الله إن سعيكم لشتى. ọlọ́run lè tọ́ ẹni ọba wù mí ni mò ń fún ní tó wù mí ẹni mo bá wá fún lọ́lá tí mo fún lọ́lá tí mo tún wá ní kọ́là rẹ̀ ọ̀dà dáwọ́láti ìlìmíyà tí àwọn bàbá wa lò àwọn lò ó níjẹta wọ́n rí lò lánàá ńgbò ó dò ní tí wọn ò sí ń bẹ̀ máyìí náà ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ wọn ò kúrò ń bẹ̀ wọ́n ní ìjẹta wọ́n lánàá wọ́n tún lónìí òní wọn ó sì máa lọ títí ayé òfin parẹ́ ni. ذلك فضل الله يؤتيه من يشاء. àlèkà ọmọ akéwù bàbá wa ní mahadu àlèkà tán. ذلك فضل الله يؤتيه من يشاء. àlèkà ọmọ akéwù bàbá wa alájà àgbà nílọrin àlèkà tán. ذلك فضل الله يؤتيه من يشاء. àlèkà àwọn ẹ̀dá tí ọlọ́run ọba ní kí bàbá wa ṣe wàá dààmú ọkọ̀ ń ké wa àlèkà wọn tán. ذلك فضل الله يؤتيه من يشاء. ngbà dàmọ̀ kú ngbà tá dàmọ̀ kú oyin kéwò kú lé rẹ̀. ذلك فضل الله يؤتيه من يشاء. ngbà bàbá wa ṣe kamari díìnì tí wọn ò sí láyé mọ́ ayé náà wọ́n tún wà torí pé ẹnìkan kò mọ̀ pé wọ́n kú. ذلك فضل الله يؤتيه من يشاء. يؤتيه من يشاء. adélé bàbá wa ṣe murtada abdulsalam a rí i pé ìmọ̀ tún kù ń bẹ̀ gbogbo ẹ̀ ó tún lọ bí ẹni pé bàbá ò tiẹ̀ fàyè lẹ̀. ذلك فضل الله يؤتيه من يشاء. ẹ jẹ́ àtúngbójú wo bòmí o masha Allah. ذلك فضل الله ذلك فضل الله يؤتيه من يشاء. يؤتيه من يشاء. لا إله إلا الله. والله ذو الفضل العظيم. bàbá wo ọlá ọlọ́run bí ṣe é pín in káàkiri ẹ wá ńgbà dọ́dọ̀ àwọn onímọ̀ tá a rí i pé wọ́n lánàá wọ́n lónìí wọ́n tún lọ́la ẹ wá jẹ́ àwọ̀ ọ̀la àwọn tó ṣèlú lé wa lórílẹ̀‐èdè yìí. ẹ wá Awólọ́wọ̀ ní àná lónìí ó sì lọ́la
ẹ jẹ́ ká wo àwọn tí a jọ ṣèjọba lásìkò ògbà tí ń ṣe tiẹ̀ ẹ jẹ́ ká Allahu Akbar ẹ jẹ́ ká máa ṣe mọ̀ ń bọ̀. wa man ata wattaqa wa saddaqa bil husna fasanuyassiru lil yusra. wọ́n gbọ́n tó wí. fama man ata wattaqa. ọlọ́run láwọn tá a fún lọ́lá àwọn tá a fún lọ́lá àwọn tá a fún ní mímọ̀ àwọn tá a ní kí wọ́n lo dáúlà ìsìlámíyà àwọn tá a ní kí wọ́n lo dáúlà àti ìlìmíyà àwọn tá a ní kí wọ́n máa lo dáúlà àti òkùmíyà èyí tá a wà ń bẹ̀ wọ̀nyí tí wọ́n ti lò lọ tí wọ́n lánàá tí wọ́n lónìí tí wọ́n tún padà lọ́la ẹ jẹ́ á wò wọ́n wò dáadáa. fama man ata wattaqa. ọlọ́run lẹ́nikẹ́ni tẹ́mi ọlọ́run bá fún ní nǹkan tó sì bẹ̀rù gbogbo ohun tí mo fún tó bẹ̀rù èmi ọlọ́run ọba lórí ẹ̀. wa man ata wattaqa. gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí ni wọ́n bẹ̀rù ọlọ́run lórí ntọ́lọ̀ ń gbélé wọn lọ́wọ́. wa man ata wattaqa. àwọn lọ́wọ́ ọlọ́run gbọ́rọ̀ ìṣèlú lé lọ́wọ́ ó ti bẹ̀rù ọlọ́run lórí bó ṣe gbé léhùn lọ́wọ́. fama man ata wattaqa. Abíọ́lá fẹ́ débẹ̀ Abíọ́lá ó jẹ́ pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè ṣùgbọ́n àní gbàgbé ẹ̀ láéláé. wa saddaqa bil husna. La ilaha illallah. wa saddaqa bil husna. tàbábalẹ̀ wa lọ ó kọ́ rí ọlọ́. wa man ata wattaqa. Amadu Bello lọ ó kọ́ rí ọlọ́. wa saddaqa bil husna. Allahu akbar kabira. fasanuyassiru lil yusra. fasanuyassiru lil yusra mọ̀ ń gbọ́. wa saddaqa bil husna. ọlọ́ni gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí wọ́n ṣe dáadáa lásìkò ògbà tiwọn. fasanuyassiru lil yusra. gbogbo ń tá a kólé wọn lọ́wọ́ ni wọ́n lò dáadáa la fi jẹ́ wọn lọ́la. fasanuyassiru lil yusra. gbogbo tí wọ́n wá gbé kalẹ̀ ńgbà náà ọwọ́ abọ́ sí rọrùn fún wọn wọ́n lò gbésí ayé rọrùn àwọn ò lò gbésí ayé ńgbà wọ́n léèyàn pa káàkiri ẹnìkan ọ̀pààyàn lásìkò gbà tiwọn ẹnì security wo ní bẹ lẹ́yìn wọn ńgbà náà ìbá ń pariwo tẹ̀lé wọn lẹ́yìn ni gbogbo wọn yìí náà ni wọ́n lò kò sí bàjẹ́ ńbẹ̀. wa man bakhila wastaghna. n ò tí ì kúrò ń bí mọ́ wá. wa man ata wattaqa. ọlọ́lẹ́ni a bá fún ní nǹkan tá a gbé ọlá lé lọ́wọ́ tá a gbọ́ là lé lọ́wọ́ tó wá rí lò lórí dáadáa yóò padà lọ́la ni. wa saddaqa bil husna. ó fi kó rẹ̀ ṣe dáadáa. fasanuyassiru lil yusra. ìtàn ò ní gbàgbé ìdí àgbọn bá a bá ń sì ń kíw lónìí ìtàn ò gbọdọ̀ gbàgbé ìdí àgbọn òun lọ dá alẹ̀ pé ẹ máa tò ní ẹ má máa rọ́ọ̀lù àyè kan náà nígbà kan náà gbogbo ẹ máa tò bá a bá ti wulẹ̀ àsọ̀tún orílẹ̀-èdè yìí tó òun náà kò gbọdọ̀ kú òun náà tàn. والليل إذا يغشى الله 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 والنهار إذا تجلى جل ماله وما خلق الذكر والأنثى يا سلام يا سلام إن سعيكم لشتى inna sa'yakum lashatta. ọlọ́run lé tó wù mí ni mo gbélé kálukú lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n lo ọ̀rọ̀ ọ̀mà tí wọ́n lo oníkéwù olókù láyé tí ń ṣe bí àwọn bàbá tá a kọ́kọ́ dárúkọ oníkéwù olókù àfi pé mo máa pọ̀ àwọn alámọ̀jù lókù ń bọ̀ wá lámọ̀jù ǹjọ́ o lè lọ́la kí n lo ṣe é lẹ̀ ìbẹ̀rù ọlọ́run làwọn bàbá tá a dárúkọ wọ̀nyẹn fi lo ayé náà ló kọ wọ́n fi ṣẹ́kù ìbẹ̀rù ọlọ́run làwọ́ lọ́wọ́ lò kódà bí èyí bá ṣe mùsùlùmí ó lo ìgbésí ayé tó dáa ó sì ronú dáadáa ro ọmọ orílẹ̀-èdè yìí bí ní òjì ó kú òní bàbá tí wọ́n ń pè é. fàmà mẹ́rin àtọ́ wa taqọ́. inú ẹni tó sọ pé ó yẹ kóun náà ó dá sórílẹ̀-èdè yìí ó yẹ kí wọ́n mọ̀ òun sí dáadáa làbíọ́lá wà bá bó tiẹ̀ jẹ́ pé
bó jẹ́ pàbò sí ọmọ ànábì ádámù òjì olórí orílẹ̀-èdè jẹ àní gbàgbé ẹ̀ láéláé. fa amma man ata wattaqa. La ilaha illallah. wa saddaqa bil husna. La ilaha illallah. fasanuyasiru lil yusra. Allah. fasanuyasiru lil yusra. àlàyé tí mo fi ń yí ọ ni pé ọlá ń bẹ o ọlá ń bẹ o ọlá ń bẹ o ṣùgbọ́n ọlá àtọlà òun ló lè ba ọlá ẹ̀dá jẹ́ ọlá àtọlà òun ló lè tún ọlá ẹ̀dá ṣe. ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n ti wá lọ́lá tí wọ́n lọ́lá ǹjẹ́ ọlá wọn padà dá èyí ò ní wọ́n náà wò. man bakhila wastaghna. ẹni ẹ fi rọ́lé lé yín gbà tí ń dá wàhálà alẹ́ lágbo lẹ́njọ́ ojúmọ́ ń gbọ́ kú ò láyé tán ẹnìkan gbúrò rẹ̀ mọ́. wa amma man bakhila wastaghna. bàbá ìyàwó tó ọfẹ́ tó olóòfin ṣe ìyáálé ń gbọ́ ọ̀dà gbogbo lẹ́rú tán ń gbọ́ kú ònú lé ẹnìkan mọ̀ pé ọkọ́kọ́ fẹ́ nìkan rí. wa amma man bakhila wastaghna. bọ̀dá máníjà bọ̀dá dàrẹ́kítọ̀ gbọ́ bí ó gbé ṣe dàrẹ́kítọ̀ rí wọn ò gbó kọ́ rẹ̀ ń bẹ̀ mọ́. wa amma man bakhila wastaghna. mi ò gbọ́ ń tó wí o. wa amma man bakhila wastaghna. La ilaha illallah. kadhaba bil husna. La ilaha illallah. fasanuyasiru lil usra. fasanuyasiru lil usra. ọlọ́lẹ́mi ọlọ́run ọba ń wò ní ìṣàbòsí ẹni mọ́ bá wá fún ní nǹkan tó wá ń ṣe bí ẹni pé mi kò ní í fún. man bakhila wastaghna. pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí lé ní kọjọ́ lára rẹ̀ bí ẹni pọ́lọ̀ ńlọ́sàyè náà fún. gbogbo àwọn gómìnà tá a yàn kọjọ́ bí ẹni pé ọlọ́run ọba ló yàn wọ́n síbẹ̀ ẹ̀mí wọn ń bìlíìfù pé àwọn làwọn tó bẹ́ẹ̀ ìwé táwọn kà ló jẹ́ òótọ́ ẹgbẹgbẹ̀rún yín lọ́karú ìwé tẹ́ ẹ kà tí wọ́n ń bẹ lóko. fa amma man bakhila wastaghna. ẹ bá wọn kan ń ṣiṣẹ́ lábẹ́ yín tí wọ́n kàwé jù yín lọ. man bakhila wastaghna. ọlọ́run ní gbogbo àwọn tá a fún lọ́lá tá a wá ní kí wọ́n máa retí ọ̀la kí wọ́n tún ọ̀la wọn ṣe tá a wá gbọ́ lálé lọ́wọ́ tí wọ́n ò máa lò. akadhaba bil husna. tí wọ́n wá ń pè mí ọlọ́run ọba ní ọ̀rọ̀ tí mo fún wọn wọ́n ní n ò fún wọn. akadhaba bil husna. bàbá olówó ẹnìkan ọba dùnú pàdé ńlẹ̀ rẹ rí gbogbo ẹni ọba wánú ilé rẹ ó kọ́ ọ̀ràn ju kankan ni kò sí nǹkan lẹ̀ lásìkò yìí àgbà ìlú ọ̀dà ní ìsìn ìlú sì dá lọ́dọ̀ rẹ ìwọ ló ní ọ̀dà ọ̀lọ́la o. fasanuyasiru lil usra. Allah. fasanuyasiru lil usra. ọlọ́lẹ́mi ọlọ́run ọba ń wò ní jí ọlọ́la ń wò ní jí ọlọ́la nu ńgbà mo ṣoore fún ọtọ́ ọ̀dàmà mo ṣoore fún oṣù tó ń gbé pamọ́ fáráyé gbogbo ntí ọmọ kówó lé ọlọ́ gbogbo ayé lọ́mọ pé olówó ẹnìkan wá ní délé rẹ̀ ń jọkàn kódà ò ní sọ̀rọ̀ débi owó o sì ń lólé ayé lọ bẹ́ẹ̀ o ń lólé ayé lọ bẹ́ẹ̀ máa lò lọ ọ̀tá rẹ ní ọ̀padà náwó tó o kó pamọ́. bakhila wastaghna. ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n pè mí ọlọ́run ọba ní irọ́ tí wọ́n ń sahun pẹ̀lú ní tí mo fún wọn. wa kadhaba bil husna. wọ́n pè mí ọlọ́run ọba ní irọ́ tí mo fún wọn wọ́n ní n ò fún wọn. wa kadhaba bil husna. mo fún wọn lówó wọ́n ní n ò fáwọn. wa kadhaba bil husna. mo fún wọn lọ́lá wọ́n ní n ò fáwọn. wa kadhaba bil husna. mo gbé ipò lé wọn lọ́wọ́ wọ́n ní n ò tí ì fáwọn nípò náà. wa kadhaba bil husna. gbogbo ayé ló sì mọ̀ pé wọ́n ń bẹ lórí agbára wọ́n nípò wọ́n lágbára. kadhaba bil husna. ṣùgbọ́n wọ́n pè mí ọlọ́run ọba nírọ́ lórí oore tí mo ṣe fún wọn. fasanuyasiru lil usra. Allahu akbar Allahu akbar. fasanuyasiru lil usra. واستغنى لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله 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 فسنيسره للعسرى. ọlọ́run lẹ́mi ọlọ́run
ọlọ́run ọba ọlá rẹ̀ ìnira ní ọ̀jẹ̀ ìnira lọ́la ọ̀jẹ̀ ní ọ̀padà jẹ́ fún ọ torí mo ṣe ọ́ lóore ò jẹ́ káwọn èèyàn mọ̀. man bakhila wastaghna. ìwọ tó sáhùn pẹ̀lú ní tí mo fún ọ. man bakhila wastaghna. ìwọ tí mo fún lówó tó ìjára yí ọmọ pé olówó lọ́wọ́. man bakhila wastaghna. ìwọ tí mo fún lọ́lá tó ìjára yí ọmọ pé ọlọ́lá. man bakhila wastaghna. Ọlọ́ni gbogbo àwọn tí wọ́n ń sáhùn pẹ̀lú oore tí mo gbélé wọn lọ́wọ́ èmi mo fún wọn. wa kadhaba bil husna. oore tí mo ṣe fún wọn ò tiẹ̀ jẹ́ kí wọn ò jára yí ọmọ pé mo ṣe wọ́n lóore. wa kadhaba bil husna. jalla ma la yamut. fasanuyassiru lil usra. Allah. fasanuyassiru lil usra. Ọlọ́ni orí burú tí ó gbẹ̀yìn fúnrú ẹni bẹ́ẹ̀ tí òfin ní lọ́la òun náà lọ́nà wọlé. Allah. Allah. dhalika fadlullahi yutihi man yasha. Ọlọ́run lẹ́ni mo bá ẹni ọba wá ní ọlá tó ti padà wá lọ́la tó wá tún lọ́la. dhalika fadlullahi La ilaha illallah. yutihi man yasha. ẹni mo sì fún lọ́la kò kúkú jọba ọ̀wọ́ owó nìkan ló ní lọ́wọ́ ó wá tún fi ra ọ̀la rẹ̀ padà níbi tí ń gbé torí pé Allahu Akbar. dhalika fadlullahi yutihi man yasha. irú àwọn tí ó lọ́la ẹ wo ààrẹ àríṣekọ́lá bàbá mú àwọn àpèjúwe àwọn èèyàn wá ẹ wo ààrẹ àríṣekọ́lá ojoojúmọ́ owó níná ó ti dọ̀ràn àyàn kò yẹ sọjọ́ òní ní ra ọ̀la ní ra ọmọdé ó débẹ̀ yóò gbà tiẹ̀ àgbàlagbà ó débẹ̀ yóò gbà tiẹ̀ ẹni tí ó parọ́ wá gbà ẹni tí ó sòótọ́ wá gbà ẹni ìyà ń jẹ tí ó wá gbà tiẹ̀ ẹni ìyà ò jẹ tí ó pé ìyà ń jẹun torí owó àríṣekọ́lá. dhalika fadlullahi yutihi man yasha. gbogbo orú àwọn èèyàn tí mo fún báyìí tí mo la ilaha illallah. fadlullahi yutihi man yasha. irú èyí tá a fọ́wọn àríṣekọ́lá yìí lè yàn fi ra ọ̀la náà lẹ́sìn rí táàrẹ́ ń rà tó fi jẹ́ pé gbogbo olè rẹ̀ ń bẹ ń sí sílẹ̀ oníkálukú ọ̀lọ́ yọ lọ ọbẹ̀ bọ́ ọba sunkún débẹ̀ ọ̀rẹ́ rìn mo wà ń bẹ̀ níjọ́ kan wọ ẹnìkan sunkún ní wọ́n yẹ sunkún bí o ààrẹ ni wọ́n yẹ sunkún bí o èyí yẹ sunkún bí. dhalika fadlullahi yutihi man yasha. ọ bẹ̀rù ọlọ́run pẹ̀lú ntọ́lọ̀ ń gbélé lọ́wọ́. wallahu dhul fadlil azim. ọlọ́run nìkan lọ́lọ́lá ó nìkan lọ́lọ́lá. dhul fadlil azim. ẹni ọba fẹ́ sórí ire bíi tàwọn tá à ń wí ni kò náà rántí ọ̀la. a'ta wattaqa. ẹni abá ti fún tó bẹ̀rù àwọn ọlọ́run ọba lórí ń tà fún. wa saddaqa bil husna. ẹ̀yin àfa ẹ̀yin náà bẹ̀rù ọlọ́run lórí ń tà fún yín àfún yín ní mẹ́mẹ́ ẹ fi bẹ̀rù ọlọ́run. wa saddaqa bil husna. àwọn àfa kí wọ́n má ṣe gbájú ẹ̀ má jẹ́ wọn dárúkọ wa ń bi tí ọ̀dà má. wa saddaqa bil husna. bọ́lọ̀ ń bá sowó fàáfàá látọ̀dọ̀ àwọn ẹnìkan ló ti wá ọ̀dọ̀ àwọn ẹnìkan ló ti wá lóòótọ́ Al-Qur'ani gínà la faqra ba'dahu ọ̀rọ̀ ni Kùránì ọ̀rọ̀ tí Kùránì ń jẹun ọ̀rọ̀ pé bí ọ̀gbọ́dọ̀ pàáfàá ni bọ́bá wa padà wá lóòótọ́ wá kọ́lé tó wá ra mọ́tò Ọlọ́run ní òun náà ọ̀rọ̀ lálò láyé nù. amma man a'ta wattaqa. Ọlọ́run láwọn tá a bá fún tí wọ́n wá bẹ̀rù àwọn Ọlọ́run ọba lórí ẹ̀. wa saddaqa bil husna. tí wọ́n fi ṣe dáadáa. fasanuyassiruhu lil yusra. Ọlọ́run ní gbogbo ẹ̀ ìrọ̀rùn ní ọ̀bọ̀ sí. fasanuyassiruhu. á jẹ́ kí ìgbésí ayé wọn bọ́ sí rọrùn. La ilaha illallah. mi ò gbọ́n tó wí o. Qadima ataqawma. Qadima ataqawma. Qadima ataqawma wa ma
tati makarimo jalla wa shaqawmu wa fi nasi amwatun Allah wa shaqawmu wa fi nasi amwatun afani qadimata qawmun Allah wa ma tati makarimo àwọn kan ti kú ò láyé àmọ́ pé wọ́n ti kú wọn ò ṣùgbọ́n wọn ò kú tán ọ̀pọ̀lọpọ̀ ló ti fa yélẹ̀. kọ̀dìmá takọ̀ ọmọ. bàbá alájà àgbà ńlọrin ti lọ. kọ̀dìmá takọ̀ ọmọ. bàbá wa sẹ́wọ̀n murtada abdulsalam ti lọ nìbàdàn. kọ̀dìmá takọ̀ ọmọ. bàbá wa sẹ́wọ̀n adam ti lọ. wà máa tàtí màkàrí mọ́. ṣùgbọ́n ìyá ara wọn ń gbà wọn ń bẹ láyé bọ́lọ̀ ń ṣe ṣàpọ́nlé wọn ń gbà wọn ń bẹ láàyè kò kú òtítí ń gbà wọn tún kú òtá. wà á ṣàkọ́ mọ́ wà òun fi náà ṣe àmúwàtún. La ilaha illallah. wà á ṣàkọ́ mọ́ wà òun fi náà ṣe àmúwàtún. àwọn kan sì ń bẹ náà táwọn náà ń lo dáwọ́ láti ìlìmíyà lásìkò tá a wà yìí náà wọ́n ń bẹ ní ẹnìkan ọmọ pé wọ́n ń bẹ. kọ́dìmá takà ó. torí wọ́n ti kú wọ́n ti kú ń gbà àwọn èkú. kọ́dìmá takà ó mú. ìbẹ̀rù Ọlọ́run nìkan ló ṣe pàtàkì ló fi lè lọ́la. wà má tẹ́tí màkàrí mú. gbogbo àwọn tó ti lọ tí wọ́n lọ tán Awólọ́wọ̀ kú kò sì kú. kọ́dìmá takà ó mú. Abíọ́lá kú bẹ́ẹ̀ ni kò kú o. kọ́dìmá takà ó mú. Muritala Muhammad kú o bẹ́ẹ̀ ni kò kú o. kọ́dìmá takà ó mú. àwọn èèyàn bẹ́ẹ̀ Allah. wà má tẹ́tí màkàrí mú. bọ́wọ́ àwọn tó ti jọba lọ bọ́wọ́ wọn bá tẹ̀ wá lásìkò tí wọ́n gbàjọba wá sórílẹ̀-èdè yìí tá a fẹ́ gbòmìnira wọ́n yẹ wọ́n tà wá ni wọn ò sì tà wá bọ́bá jẹ́ àti sìn ni wọ́n tà wá wọn ó gbowó orí wa àkàdé tí àdé ni wọ́n fi máa roko kiri. kọ́dìmá takà ó mú. àwọn kan ti lọ sẹ́ẹ̀. wà má tẹ́tí màkàrí mú. àwọn tá a wí wọ̀nyí wọ́n kú ni wọ́n sì kú. wà á ṣàkà ó mú wà ń fi náà sí amúwàtún. àwọn kan sì ń bẹ wọn ò tí ì kú o ṣùgbọ́n wọ́n ti kú. wà á ṣàkà ó mú. wọ́n ti kú torí wọn èèlọ tó bá àfi gbúrò wọn mọ́. sí amúwàtún. kọ̀dìmá takọ̀ mọ́. ọmọ takawumu. wà má tẹ́tí Allahu akbar. wà á ṣàkọ́ mọ́ wà òun fi náà ṣe àmúwàtún. La ilaha illallah. wà á ṣàkọ́ mọ́ wà òun fi náà ṣe àmúwàtún. makarimuhu. àwọn yẹn kú wọn ò sì kú. Allah. Awólọ́wọ̀ kú ni òun náà ní tó ń bẹ. wà má tàtí makarimuhu. orí parí òkúrò ńlẹ̀. kọ̀dí má takọ̀ mọ́. La ilaha illallah. wà má tàtí makarimuhu. jalla ma la yamut. wà á ṣàkọ́ mọ́ wà hùn fi náà sí amúwàtún. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà kú. wọ́n ní dákun máa fọ ọjọ́ òní rẹ̀ rárẹ̀. má fi rárẹ̀ tètè ṣe dáadáa. ọjọ́ òní rẹ̀ rárẹ̀. má gbàgbé pé ní máa tán ọ̀la máa ní oko. dákun máa fọ ọjọ́ òní rẹ̀ rárẹ̀. mo ní bàbá máa fọ ọjọ́ òní rẹ̀ rárẹ̀. dákun máa fọ ọjọ́ òní rẹ̀ rárẹ̀. má gbàgbé pé ní máa tán ọ̀la máa ní oko. dákun máa fọ ọjọ́ òní rẹ̀ rárẹ̀. ṣéun kàmálì ronú ọ̀la àwọn padà ṣẹ́kù. dákun máa fọ ọjọ́ òní rẹ̀ rárẹ̀. ṣéun múrítàlá ronú ọ̀la àwọn padà ṣẹ́kù. dákun
ṣéwù ádámà ronú ọ̀la wọ́n padà ṣẹ́kù dákun má fọjọ́ òní. Olúbàdàn Alẹ́ṣin lọ́yẹ̀ ronú ọ̀la wọ́n padà ṣẹ́kù dákun má fọjọ́ òní. dákun wá ronú ọ̀la kó lè bá ṣẹ́kù. dákun má fọjọ́ òní.